Olódùmarè náà fadùn sí ọ̀rọ̀ gbogbo wa torí Ifá kan sọ nínú odù mímọ́ rẹ̀ ó ní ìwòrì kó délé kó kílé ó ní ìwòrì kó dọ́nà kó kọ́nà kó kílé kó kọ́nà kó má yan níbọn ni àríbá fún adùn tí ṣàwòrò bí Ọ̀yọ́ ẹ̀bọ̀n náà ní kó wá máa mú ṣe kí ní bẹ lágbè yìí o oyin mọ́mọ́ adùn níbẹ̀ oyin mọ́mọ́ kí ni ó fi dídùn fáwo oyin mọ́mọ́ ọ̀pẹ̀ ni ó fi dídùn oyin mọ́mọ́ Olódùmarè á fadùn sáyé wa ohun tó ń dùn wá nínú kò ní bà wá nínú jẹ́ láṣẹ Elédùmarè. Àmọ̀ràn tí mo fún àwọn ọ̀dọ́ nípa ìmọ̀ Ifá ni wípé ìṣẹ̀ṣe tí à ń ṣe kì í ṣe ẹ̀ṣẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ka ìṣẹ̀ṣe sí ẹ̀ṣẹ̀ wọ́n ní èṣù ní Sátán wọ́n ní Ṣàngó tá à ń bọ wípé Olódùmarè lòdì sí Olódùmarè ò lòdì sí nítorí pé nínú Ifá gan Ifá gan dúbọ̀ Olódùmarè Ifá gan fìdí ẹ̀ múlẹ̀ pé Olódùmarè wà nínú odù mímọ́.